life. I want to almost tell you, but I want to tell you, most of them, they live fake life. Hello, me at Iraile, El Solani, to Manile. Only Jara do book on Manile. One man is my worry. I went your home, mommy, touch him on me that I'm your own affair. Who am I? Could you back in the bush? Tell you, to me, too. I won't do it. Oh, my mama, you came up, Mama Farron, protect you. And protect you when Mama talk. Because you wanted to love by prayer by talk. I want them badly, salon by in the class. I will need class. I'm planless. You need class. That's why I want to go. I want to go. I want to need to go in lawa. I want okay there. When somebody money, I'm a drag. You tell me I'm not going to answer. I'm not going to. I'm a drag. I'm a word. There was you tell me feel it. Ewo. E kaasan o eyin iya nwa. Se ri oro e sabod. Gbogbo aye lo gbodo gbe. Gbogbo eda to ba lohun fe gbe yan subulu le o fe doju lomo lomo. Beni. Ti o ba deyin. Adabi ada. E sabod adabi sise lara e o. Gidigidi. Kote te jawo ninu to mo ododo eyin gan funny ma wa pada si iran mama ko mo yi on ti mo so yi eyin gan ti funny o ja o lowo lowo tori odidi idile kan won wa lori pe won fi adabi sepe seri mo sepe mo sepe alaja ni o alaji ni o ti po ju bayi lo iro pata baba iro e wo awon woli obirin atokunrin ta wa lori net lo lojo ilu atawon afa ta wa lori net lojo ilu tan fin ye wa pe gbogbo eda laye to ba tin bo je to bo omu beni to tun wa ni subu re lo n fe gbe olohun doju le de le ase ti o ba sinu quran won ni gbe jade beni e je ka pare de re de ti kaye mo fi enu para wa danu kaye mo fi mo so kaye mo fi para e fun wa ni star se ko se eni to le fun wa ni star laarin gbogbo yin te wa niga pa wa danu e fun wa star laye ta wa yi mama pe ba won afa wa oni mimo ina so pe ore to ba lohun o ki owo na mo ki then ore to ba delete number re wo na delete number re te ba won ni mimo na so ki lo de ni si gbogbo eda to ba lohun fe gbe omo lakeji re subu kan fi adabi sepe fun then e sabodu o wa wa lori o mo ododo oro o wa pada siro o wa lo fe scope yi eni ko ba yin o le ma jenu ya yi eyin alagboro dun lo ma jiya e abe mo ni eyin alagboro dun lo ma jiya e toro ti jewo o lohun o fe ke da won la mu eyin se wa fe ti yen ma gba owo e wa ni kawon loro o mo fi adabi sepe as dabi alatarodo ti ko mo bujo le ki wa se lori oro mi lori oro ta ba n fada bi se lo lo mo mu yan
Asiri koko, Olorun si gbe jade. Amatu. To je bi aburu te fi nre opolopo je lori net. Olorun de gbe jade. E sabodu. O ti ri nkankan. Tin ba pe eni o le. Ko kawo e soke pe ye iwo ni o ma nini. Ato anini nbe ninu seda re. Ato oye nu si nbe ninu seda re. E sabodu. O le wa pe mi lejo o. Ṣugbọn to ba nbo wa pe mi lejo. Bi pe mo pe e lo le. Mo ri si ti to fi ra shop. Bẹ́ẹ̀ ni. Ní tọ́kì kò mú dání. Kò ní. Ọwọ́ ẹni tó ti ra ṣọ́ọ̀bù. Kò ní ṣọ́ọ̀bù. Tó fi kámọ̀ àwọn èèyàn. Ipò ní ṣọ́ọ̀bù ní tọ́kì. Kò ní ṣọ́ọ̀bù dání o. Ìyẹn ẹ̀ka. Ẹnu ni. O mọ̀ pé gbogbo tó ń ṣe yìí. Àṣírí ẹ̀ ti tú gan. Tọ́ bá ń translate gbogbo nǹkan tó ti ń ṣe. Nílùú tọ́kì yẹn kó tó di ọjọ́ èèyàn. Kó ti tó lọ já sí yẹn. Wọn ò ní gbé owó tọ́kì mọ́. Toró ń purọ́ fáwọn èèyàn. Ipò ra ṣọ́ọ̀bù o sì fi ṣọ́ọ̀bù kan hàn. Ipò wọ ló ní $80,000 ìyá arúgbó kan tà fún ẹ. Torí àwọn búlọ́gà rẹ o, wọn ò rántí gbogbo kinní yẹn mọ́ o. Èmi ò mọ̀ bẹ́ ẹ yọ jáde o. Ẹ sábọ́ọ̀dù. Àníkàn bá níta làkọ́bí oyè ní sí àti àníní. Tètè náwó sókè torá tọ̀ àwọn méjèèjì yẹn bẹ lára àyá rẹ tó fi bí o. Ẹ sábọ́ọ̀dù. Tó bá ti ń bọ̀ wá pè mí lẹ́jọ́ mórísìsì yẹn dání. Ilé tó sì rà láàrin ọ̀sẹ̀ méjì sí ọ̀rọ̀ yìí kó o gbé ìwé yẹn náà dání. Má sanwó lọ́ọ̀yà máa bẹ san. Ẹ sábọ̀ má sanwó lọ́ọ̀yà máa bẹ san. Ẹ sábọ̀ ìkà yẹn o. O lè sí yẹn o lè gidi ọlọ́ọ̀yà yẹn. Káti ẹ̀ wá lò gbowó lọ́wọ́ èèyàn wọ́n fẹ́ ra lé. Àkọ́kọ́ tó fẹ́ ṣe nìyẹn o kì í ṣe pé lóò ti ṣèkan tẹ́lẹ̀ o ẹnu ló fi ń ṣe tàbí ẹjọ́ ẹnu ló fi ń ṣe èrè tó wá ti wà lórí ẹ̀ yẹn o sì rí nǹkan yẹn gbẹ́jọ́kò kò sí rìsíìtì lọ́wọ́ rẹ o ti sáré fi èrè yẹn o ti fi ra eyín sẹ́nu ìyábò òjò ṣe èmi náà fẹ́ ṣe kò sí ẹyin kankan tó mọ pé tó ṣe nìyẹn òjò wú abẹ̀dọ̀ pàǹpà alábíyárùnrùn. Onítan jẹra gbogbo ara rẹ kìdá kúrú náà ni. Ibi o ti ṣe sími gan tán bá lọ fi kíkiní sakotan tá n pè ní satalizer àdúgbò lẹ ṣe ń pè é lédè òyìnbó tán bá lọ fi sínú omi yẹn àìmọye èèyàn ni òkò kúrú náà bẹ. Bẹ́ẹ̀ni. Ẹ sábọ́ọ̀dù àṣírí rẹ wá tún po ẹlẹ́dàá níjì jagabar sọjí ìyá kàṣẹ́ẹ̀tì. Gbogbo àwa tó gbé sórí kinní àti ṣége ẹlẹ́dàá wa mú o sàn ẹ mọ́lẹ̀ o wá ṣubú lulẹ̀ ó mọ bó ṣe tò wá sórí nẹ́ẹ̀tì tó bẹ̀rẹ̀ sí ní ka karàntó wá. Ń bo ni Sunday oní mú dúdú bí àpò ẹ̀wà tó ń náà bẹ sọ̀rọ̀ kí ni kó wá sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ Sunday oní mú dúdú bí àpò ẹ̀wà ọlọ́ṣà. O yàtọ̀ sí àwọn ẹni kódà ibi wọ́n ti lo ti ń ṣiṣẹ́ afurawó bọ̀dà yẹn kò sí rọ́ńbẹ́ o. Torí pé kí ni o ti bá wọn ṣiṣẹ́ níbẹ̀ bring her make her help you cross kiri gangan o ti sá lọ iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ní bọ́dà di ìrókò ẹgbẹ́ wá kí n ràn yín lọ́wọ́ kọjá torí custom ìwọ náà bá tún sọdá pẹ̀lú ẹ̀. Torí gbogbo tó kà lérí àwọn obìnrin tó gbé síwájú lánàá tó bẹ̀rẹ̀ sí ní karùn-ún wọn nítorí ẹ sábọ́ọ̀dù àtọlọ́ṣà lọ̀gá yín o lè lọ̀gá yín o lè ńlá ẹ dákun kínní kó go viral gidi gbogbo ayé ní obìnrin fẹ́ ní kọ́nù tó wà lẹ́yìn gbogbo ẹni tí ń bá ń bọ́ ṣe gan pàpà ẹ wò ó mo fẹ́ rí onítọ̀ náà pé bàbá ńlá kú olè lonítọ̀ máa jẹ́ gbogbo àwọn ẹni tán bá bẹ́ẹ̀ ṣe. Tó wá rí ní ìsìn, o ti sáré máa lu kúlẹ̀tì àwọn ọmọ ewé wípé bí n bá ní kán dáwó fún mi ní ìsìn, wọ́n á dáwó fún mi, wọ́n máa sáré dáwó 100, o ti kàkúlẹ̀tì owó yẹn pé yóò tó rí gbà. Ìkà ní ọ̀ ìkà gidi dọ́kàsì, ó mowó gbà lọ́wọ́ àwọn èèyàn, ó mowó tùjọ fún yàn, o dẹ̀ ń pe jagaba ló lè ọ̀sádàrí, ìwọ gan-an.
baba tin sise kini to wa ninu awon film baba to n pelu iya wa orisabo mi jo sere to si kin jo si o mo ye million to gba loju ese ni 70,000 mo lo ko fun baba yi o de ni baba yi o ki o ko le ba mo gba to tin jale bo ta wa tin study e iyen fade yi oloro fade yi oloro to si to ba gbowo lodun na lo owo lo bi 1 point something 70,000 lo ko lo baba yi lowo o wa ni ko ko wa dupe ni baba ti 70,000 lo ori o si gbo gbogbo owo te nka mo lo ti wa 1 point something baba ye ma ti wa lori are owo tan de ni di ngba yen ko to koda owo tan ni di ngba yen nkan bi 1 million na ni di ngba yen o je gba owo yen to koja 1 million koja gbogbo o si da yoku sa fun wa ko 70,000 fun baba yi o tan ni ko wa dupe baba ti lohun o le dupe tori 70,000 lo ko le lowo o wa n so ti jagaba emi o ma ran yin lo ti gbogbo e o o lenu oro lori eni body lori net e sabod o ni enu oro lori eni body lori net o le gidi olosa ni o ti sare mo ni e won mo da set o ti calculate pe bi 30 eyin dederin gan te se dawo fe sabod ise ki le ise ki ni je fun se ti ni di re to ti di peta se nfe 30 ti o mo goji mo be fa ja o mo pa loju ara nla ti o mo pa loyan la ti o mo gbe video senu se eyan ni se tin se fun yin e wa ni se so so ti o ba lara mu ti so ru ti o ku si se fun turare to lawon omo won o lori 7 days of kini kan ira pada o lawon omo won o se ri o wa lori net agbe jade fun eyin dederin se tin so fun yin nu ti o mo se giri lori ijoko bi eni won ti nkan bo lara ti olohun pe heli e sabod o le ni o emi ti mo so fun yin pe e mo ra le lowo e sabod o ni iwe to ta je bi soro ti bi ari ni nigeria ti lo fe fi show ipo ba yan ra le o fe gba le eyin te ti ra le ti e sabod lo n ba yin gba wi ke mo pe e ri le o te ba tete e ma ri le bo ti se location bi to ba yin ta yin to ba yin ra yen na ma gbe fun yin mo e lo gba be e sabod wo ni lawyer ti o fight fun e de ra won eni tan ni lawyer iru Lydia Njorin Alufulani afa ke o gba goolu gbogbo awon yen won ni ile tan ta ni Nigeria pelu lawyer pelu eleri tan sin lo Nigeria tan fun ni property Nigeria e ra le lowo awon yen to je fun won to ni ke san die ke gba won tun ba yin gba si ofo eyin wa dawo sowo e sabod ati re ti gbogbo baba lawo re ti ku daru e sabod asiri e so fun gbowo lowo won awon na mo o ko kan wa won ba da million fun ko kaye o ti ya sare yo ere lai ti gbe ni onile kale o wa n ti gbe ni isin bi eni won fatasi ni pe ngba na o bo ba ti so fa won mewe tori pe kini o gbowo lowo won ri this is your fourth number 4 to gbowo lowo awon mewe ngba aro sula gbe olo court o mo gbowo ngba jawo ati awon enikan to nbe ja lodun na lo o mo gbowo oni judge ti baba gada fi wo atoko re o mo tun gbowo lowo awon omo ewe lowo awon eyan tan dawo fun o lo emi o ba yi dawo dederin o mi o ba yi dawo dederin mi o ba yi dawo dederin e sabod o le ni o o ya nu gbogbo eri ti lizi ti e wa n gbe jade ninu oro re ewo ni o je dede nbe o so pe ngba na o ni lizi se mo ipe won ti gba e ipe won jade sita dadi ore ni won o da bo ni won se mo bi won sin ya lizi abi o ti lizi ba fine re to ba be waji re ti ko da yo pa na iwo ti wadi bi won sin ya lizi alohun ti e lo bo sita iya cement o ti wadi be o ti iya cassette olori buruku e lo bo sita lo so pe won gba ohun nigba yen se ko ye yin shot ye yin sin
lazy lazy o wa di olori buku e kiri owo to so lo je ka mo pe won ti gba wa di awon eyan ya lazy to je pe tan ti ku baba ati ya tan ti ku o wa di re lo to je pe won ti fun any information oni information ro tan fun oni beji ni lazy o to se tan oni ko bi mo omo omo re ni o wa ni ki lazy o mo mo irin ajo re iro lo o wa ti daran bora re lorun sori to fe ba won fa ni ni talking yen to ba lo je pe ko si ola awon omokunrin yen nibe ni jo yen ni mo mo wa won talking wa wo won nile jamin bi bai tiba tiba na rin o to ba kede to made won pelu bona rin ton ba de payan won ko omo won lasan to ba fe ilu keji won ko lati pa igba won lo e won sere nile yi won si mo mo won yen won mo lo lu won won lo fi loko fellow me wo gba ko mo won fe oyinbo dot oyinbo to ba lo fe omo to ba yari bayi won ko lati pa iyawo won to ba ko won ni ko yeye ti yi tawo obirin ko ya oko ta so pe yin ma lo mi o se mo emi ni so suruki wo kin ba yan fi gbogbo run kan ba yan sere pipa ni won ti pa yawo kan ri nilu hanover yen o de tile kun mo si suit e oloya o fun polopa fun re iwo wa lo fe ko won ni koropon asero lo ti en pa iwo le buruku yi o ni nkan kan o ni garanto kankan to le se oniduro fun o wa ngba awon eyan pelu enu o fi gba kan lo bo ba ti fe wa pe ni lejo wa mu receipt shop toki to ra wa mu dani o bo ba mu dani mo wule wa emi wo won bo translate e si dot to ba fe fi pe ni lejo ko mo pe o le ni o olosa ni o kama ni o o to fe ko ba koko saria oni koko saria opelope re nibo igbe fe we iwo leyin to ba ri oba yi o ma yo mere ni kini koko sari e fe duro ti e pepe ise nibo iwo iro opuro ni o opuro ni o mo je ni koko sari a ko mo ma fokuta mo re be ni ko mo dokuta bo re o e sabod ti se yan o copy copy ni o copy yabo ojo ni lo lo re yin senu o lo si ase o ti e ti nkan kan lara re mo omo olosa iwo to jo yan o wa fi re sinu awon eyan daddy daddy yen so pe la olohun ti e fe kan mo mo okan o spirit wo ba se a de so ni do emi ma so ma ni spirit ni gan o pade to ti ya imo lati do ti mo ti ka to je pe mo soro nigba kan ti mo ni mo lala so nlo kan ni o wa mu kini yen da ni ti fi sa ma pe ya ka se ti o ya ka se ti gan ti e so pe oja hun da oni kodo to hun lele nkan nkan aba wa wi won aleyan eyan daju iru wo yi iru e sabod o ye kan kan ye ji fun ni wa wa tenu moro loro o wa tenu mo kan gugu alatenu mo o ye kan ye ji fun won ni mo tun ko so en ti o ba gbe ko gbe ko kan mi tabi o se ba ti ni gba fo lorun pe n to ba lo o bodun se adanwo le mu yin aba won eni ka danwo mu se won se lorun ta danwo ba de bayin o le de bayin latare eyan ti o to je pe ni yen lo lo ma fi sadanwo fun ti wa la tenu mo ko atenu mo si eni ba si be yin to ba ni to mo binu o nkan bayi ta ni ori be o ewo la tenu mo kan ye gi fe eni to ba n satenu mo ju kan ye gi fun be ba pe mi lo daju odaju ni mi o je gbo ko je bo se je salam ale mo like ya ibaje baje mo like e my James be careful Joe eyan lo tori bilikan